Sorry, not coffee, joy, Mama. Recess Temitope tí mo rí tí mo bọ́ rí. Ọmọ Adesegun, kọfí inú dídùn yìí bá. A ní mo ní kó fọ yàyà yìí bá. Ó tún wá fi àtẹ́wọ́ yẹn lé lọ. Bàbá kan bá òkúrò jàre, ọba tẹ́rẹ̀. A ní mo ní tẹ́rẹ̀ rẹ̀, á rẹ̀, kárí ayé. Temitope ó ti lójú rere rẹ̀. Ètò rẹ̀ ti ṣẹ́gun fún rẹ̀. Bísẹ̀ fúdúbà ọmọ ti lójú rere rẹ̀. Adémọ́ní. princess tó wá di olórí Temitope ṣùgbọ́n kó kábíyèsí ní orúkọ ti bàbá. Àmín. Rise up, rise up. I want to see your face in the picture. Àti ní ìdílé ọmọ. Àmín. Àti ní ti ẹ̀mí mímọ́. Ẹ ṣe ọwọ́ yìí ní òṣìṣẹ́ ọwọ́. Gbogbo ẹni tó bá mọ orin kó máa sọ pé we are here of the Father. We are joined with the song. We are children of
Formerly princess, but now queen. Queen Temitope. Àwọn tó wá lọ yunifásitì, wọ́n máa ṣe kọ́ọ̀sì méjì papọ̀. Oyè méjì ló máa ń fún wọn. We call this combined honors. This is a combined honor. A lọ sí ìlú Àgbọ̀wòye ní Ìjẹ̀bú ní Ogun State. Dádì, gbogbo ẹbí ẹ bá mi ràn káyẹ̀ sí, kẹ bá mi ṣàdúrà sí. Àmín, àmín, àmín. Dádì ò tẹ̀ tí ìjẹ́ kí n bẹ̀rẹ̀, wọ́n ti ṣe. Shall be permanent. It will stand the test of time. Ọmọ ọba ni ó lọ di olórí. Méjèèjì kò sí tó máa mú bẹ̀. Gbogbo ìgbà tá a bá gbọ́ ìró láti ààfin irú ayọ̀ ni ó. Kábíyèsí ò bá sáré bẹ̀ wá. Wọ́n á máa ránṣẹ́ wá yọ̀. Àti ní ti ọmọ, àti ní ti ẹ̀mí mímọ́. Ẹgbẹ́ mi ẹ̀fún olórí. Nígbà táwa ń lé wa mo sọ pé Temitope ń sìn ẹ̀fún olórí. Ẹnu wa ò pamọ́ kápẹ́ lórúkọ. Ó ti dé ipò ká gbúdọ̀ tí máa sọ pé màmá wa olórí. Ó gbọ́ lórí o, ọ̀yà ọ̀dájà o, èrú àtàmì ìràrí, àbálí ògbó. In the mighty name of our Lord Jesus Christ.
the resurrection and the life, the Almighty God, the great I am that I am, the Ancient of Days. He will back you up. He will bless you. He will bless you. He will bless you. You will become mother of nations. In the mighty name of our Lord Jesus Christ. Gbogbo ẹbí méjèèjì, ẹbí bàbá wa Adesegun àti ẹbí bàbá wa Ooni ọba Adéyẹyẹ ní Ogunwusi lágbára Olódùmarè àti gbogbo lẹ́fẹ̀ẹ́ a máa sìnkú rẹ sí rere wà á rí ṣe wà á rí jẹ wà á rí mú wà á rí ná wà á rí lò olùsùkú dànù wà á dára fún ọ gbogbo ẹni tó gbàdúrà fún ẹ lágbára Olódùmarè àdúrà tí náà gbà ó á dára fún yín o. In the name of our Lord Jesus Christ, I pray for you. God bless you. God bless you. Ire wa káàbọ̀, ire wa wọlé, ayọ̀ wọlé, ayọ̀ ayọ̀, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé. Temitope bẹ̀rẹ̀ mọ́ làgójó. Àṣẹ ṣékíṣékí ọmọ yìí. Mrs. mo kíyàkíyà. Ọlọ́lá mo máa lòdì o. Ọyọ́ jùlù kó jùlù bẹ́ẹ̀ jùlù kó jùlù bẹ́ẹ̀ Princess bóyá jùlù kó jùlù bẹ́ẹ̀ mo kí ẹ lára jùlù. Princess mo ní jọ̀wọ́ bàbá kò pé Ọlọ́run mọ́ra. Hallelujah. Princess Temitope, ìjọ ayọ̀.